Adébọ̀wálé òkú ọdún o, Ọlámilékan Alákànní ó sì kú àṣeyẹ o. Alákànní òkú ọdún, Ayọ̀mídé òkú ọdún o. Kíkú má pa ẹ̀rẹ̀wẹ̀rẹ̀wẹ̀, Alákànní òkú ọdún. Aláhùn kò sùn bí lékèlékè ó láhùn a sì láhùn kẹfún o. Òṣùpá mo tún ti débi ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ta. Mo dé nítorí Adébọ̀wálé o. Ọlámilékan ṣèǹbẹ́ńlé ní àbúrò òde. Ayọ̀mídé mo ní kó gbéra ńlẹ̀ kó dìde o. Alákànní bẹ́ẹ̀ tí ẹ bá ń jámọ́ mi kàn rárá, ọjọ́bí rẹ tó dé náà ni mo ṣe ń pòkì rẹ. Kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní kí n lè bọ́ dé pálọ̀ àwọn bàbá rẹ ní àṣẹ ìsàmọ́dún o. Bó bá dọ̀dún orógbó àgbó, bó bá dọ̀dún òbí àyàn. Ọdún kan ọmọnìdé ká mọ́ ṣe rọ́mọbì lórí àtẹ. Ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn. Òjòjò ní sowó kọ́mọ́lé náà jà kókó lárọ̀ tá lé. Olówó orí fìyìn fólúwà o. Bàbá Daniel àmọ́ gbóhùn ẹnu mi ni. Bàbá Daniel Adébọ̀wálé o. Dábìrà ayọ̀ òkú ọdún sì kú àṣeyẹ. Ọmọ wọn lárànrín o. Nípínlẹ̀ Kwara sáníṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Ọmọ olómù àpè ìran ọmọ ọlọ́rọ̀ agogo. Àsìgbà lọ́nà tó mú. Ojú ló bá ṣe méjì àwòrán, ẹsẹ̀ ló ṣe méjì àyẹ̀nà. Ìbàdí ló bá ṣe méjì àjò okó téńté o. Àjò okó téńté lórí ẹni. Ọmọ kú ẹlẹ́rìn o. Òkò tẹ́mi lẹ̀ wọn ò bá tẹ̀ni wá o. Wọn ò bá tẹ̀ni wá o. Náà kó kiri àwọn bàbá rẹ̀. Òkú ọdún sì kú àṣeyẹ. Ọmọ wọn lárànrín máa ń gbọ́ o. Bó bá dọ̀dún orógbó àgbó, ó mọ ní fọ́dún èso òpin lágbára Ọlọ́run ọba. Ìjẹ̀bú wáyà o. Adébọ̀wálé mo ní Ìjẹ̀bú yá ní àwọn yèyé ètò bí ọlọ́mọ. Ẹ̀fọ́ kẹ́kọ̀ọ́ ní Ìjẹ̀bú, ìbáyín ní mẹ́gùn wọ́gbó rẹ̀ mọ́. Ẹ̀yin lọ́mọ afíjù Jẹ̀bú o. Ọmọ afíjù Jẹ̀bú tí fọkọ rẹ̀ jà pinnu. Bó bá wù Jẹ̀bú àwọn ẹni wíní, bó bá wù Jẹ̀bú àwọn ẹni ẹ̀wìn, bó bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọdún alágẹmọ. Lẹ́ ọmọdúnmọdé o. Ọmọdúnmọkò pẹ̀dìyẹ jẹ, ọmọ ẹlẹ́dìyẹ o kòkò mọ̀kan. Eléyìí tí bẹ́ẹ̀ ni yèyé ni mo ògùn. Ẹ̀yin lọmọ mo rí ẹ̀tọ́ wọn òrokò tẹ̀yẹ sí ìtì lọ. Ọmọ mo ní sùtàn wọn lọ́bẹ, ọbẹ̀ tó wà nílé oyin nílé àwọn yèyé rẹ o. Lẹ́ǹjẹ̀bú ọmọ èrè nìwà. Happy birthday to you o. Ọmọ ọlọ́jọ́ bí oníkórìjọ òpẹ́ láyé. Kó dàgbà kòdò ògbó lágbára Ọlọ́run ọba. Bàbá Daniel òkú ọdún o. Olówó orí fìyìn fólúwa, mo láṣẹ ìsàmọ́dún. Ó mọ ní fọ́dún èso òpin lágbára Ọlọ́run ọba o. Kíkú má pa ẹ̀rẹ̀wẹ̀rẹ̀wẹ̀, Alákànní òkú ọdún.